You don't believe in the information. In the information. Yeah. In the message. There is different between believing in message. Okay, you don't believe in what you have read. I believe. Okay, do you accept the statement that anybody born of woman is not sinless? And it's not clean. The statement is made from the Old Testament. Old Testament, which means we should jettison the Old Testament. I'm coming. We should jettison the Old Testament. We should jettison it. Kafashie. Kama kakon. Just tell me, yes or no? Yes. Kama kakon. Yes. Ah, eba koni beri mi. Eba shero wikwe mi wala ti pa. Eje kan koni beri mi wa. Eje kan koni beri mi wa. Won ti ni bibeli o kama kakon. For sincere. No. My brother, this is academic lecture. E fe beri beri. A si mu eri wa. Se mo pe abo si o da o. Ben. Tan ba kan kankan fun wa ninu alquran ta wa wo. Ti muslimi kan ba da o tu aya quran kan. E da kun se muslimi le niyan. Rara. Se muslimi le niyan. Rara. Now a quote ti kan no bible. Brother ni tori to nkan yen ohun ogba be tori pe o ti tako believe won ti won ko si won lokan. Can you see? This is hypocrisy. Koriri. Olorun ma si wa lona. E pele san. E kale. Aro la wa. E kaaro. Yes sir. E kun ise na. Yes. Ayo loruko mi. Mr. Ayo. Mo ti ni lokan pe ma ri Adepoju. Wow. Mi wa fe ko je ni, mi fe gbo wa si atoro leni mi. Iya. Ṣugbọn mo trend ti awon ibere ati dahun lo. Mo kan wa tete fe so nkan kan. Okay. Yeah, next time. Yeah, later. Tabi leki tabi nlo. I mean, lobu wo le je lobu. Very good sir. But lori ntin tete fe so ni wi pe Sherry, ni won gba to je pe Christians won't believe ninu Israel dodo Jesu to nje Bible. Okay. O tan ba ko ni be tabi ti won ka nbe na ma di mo. Iya. Ọ̀rọ̀ yẹn wá dàbí ìgbà tí ẹ ń bèrè lọ́wọ́ mi ní ìsìn bóyá mo kọjá lára ẹnìkan ó wá ní mò ń rùn. Ẹ wá wò ó pé ṣé ó légbò ni ẹ mọ̀dí tí mo fi ń rùn. Ṣàn pé the best thing ni pé kó pe ẹni yẹn. Kán wá sọ fún wọn pé òun ló ń ṣẹlẹ̀. Ẹni àlè sọ pé mo ń gbèrú onípọ̀nmọ́ ni lomi pọ̀nmọ́ bá dàbí sí mi la. Ṣàn pé yẹn kì í ṣe gbò. Kò ń ṣe gbò. Tí n bá ní any problem nínú Alcoran ní ìsìn. Mo ní right láti béèrè. Definitely. Problem tí mo rí tó ń ṣẹlẹ̀ ń bí ni wípé à ń try láti fi Alcorian ojú ìwòye Alcorian to Bible tàbí fojú Bible to Alcorian. Mo dẹ̀rọ bí ohun tó da ni wípé àwọn tó gbé Bible lọ́wọ́ tẹ bá bí wọ́n pé ṣé Jésù jọmọ Ọlọ́run? Wọ́n bá ní bẹ́ẹ̀ ni báwo ló ṣe jọmọ Ọlọ́run? Ṣé mọ̀? Yes. Nítorí nǹkan kan wà ọmọkùnrin yẹn ń gbìyànjú láti sọ nǹkan kan kò mọ̀ bó ṣe fẹ́ present ẹ̀. Ìyá. Ó ní Job ẹpèwé Job. Bẹ́ẹ̀ni. Ó wá ń try láti sọ pé difference wà nù New Testament and the Old Testament. Ṣé mọ̀ pé ohun tó ń pè ní Testament wọ́n ní Old Testament. Ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ ni májẹ̀mú láì. Bẹ́ẹ̀ni tó ti wà kí Jésù tó dé. Láàrin Ọlọ́run àti ènìyàn. Ngba ti New Testament de majemu laarin Olorun ati eniyan mi. So se mo pe ohun to nsele ngba yen fa pore je kin fun simple example. Ojo ti lo na mo so poro temi dijo mi. But ke le ri pe gbogbo awon ibere to nwa iru omobirin yen na to lo. Ke ri pe o sa takule nkan kan. Mo ti wo polopo film si. Tori pe mo keko kan pe ni ede 1+1+1 is 1. Ah, it could be so. Ṣé mọ̀ pé ọkọ àti ìyàwó náà tó fẹ́ ra wọn wà náà ni wọn. Àwọn méjì nìyẹn sá. Bẹ́ẹ̀ni ó láwọn méjèèjì ó parapọ̀ wọn ó di ẹyọ kan. Tí ọkùnrin kan bá tún wá fẹ́ ìyàwó kan sí tó jẹ́ méjì nǹkan sá. Ni mo ń tẹ̀ láti sọ pé ó depend lé bíbélì wípé ọkọ àti aya ó parapọ̀. Bẹ́ẹ̀ni ó di kan. In purpose wọn ó di ẹyọ kan in purpose. Nínú ohunkóhun tó wù kò jẹ wọ́n ṣàdé. Not physically o torí tó máa lọ lẹ̀pọ̀ wàhálà dé. Ṣé rí ti èyí tí wọ́n ń sọ ló ní físíkà yẹn náà. Iṣẹ́ ṣe wọ́n pé nígbà tá a bá sọ Adépọ̀jù nìyí. Yes. Èmi ọmọ Adépọ̀jù lè mi.
Adepoju ni. Tori pe baba mi Adepoju. Listen now. Yes sir. Adepoju ni. Yes. Omo Adepoju ni. Yes. Baba Adepoju ni. Iro o. Rara Adepoju Junior wa. Ewo Adepoju Junior. Ah, e ba mo okunrin ta Adepoju bi. To na Adepoju lo nje. Ani baba un ni. Adepoju na tu ni baba so. Eh, ayato gogo wa yato. Eh, o na mo nso se won pa won Christian na ma nso pe baba omo emi mimo. Aha. So, se oni nti mo nso gan ni wipe on to need three things nkan meta niyan. Excuse me. On to need ni ke le understand the Christians and the Bible. Okay. Eyin kan bere pe e te wi yi ki le mean. Nigba te mi calculate ni nsin ti mo ri boya bi kan to ti so pe awon olupetepete lati pari Samaria mo. Mo lo ni ko ri be. Oun o gbe wa so oun o pa oun o gbe wa so do ara oun ni bi kan. Nibo mi o tu kan bo wa so nbo mi pe awon ro bi won pa Isa ma se be loju won se an pe nkan ti ti o ba ye eyan ti en ba nya won ni wo pa nbi won tun ni koku nbi se an ko on to ye ke ni e se ki se ko hagiu afa ejo kini itakura won won ti so pe won o pa so ti mo nso ni pe on to daju oni pe ke eyan bere pe kini faith kini igbagbo eyin Christian lori eleyi e se sir instead ka tu pelu Al-Quran. But sir, observation can. Mama, for one observation can. Sherry, mo tebari bugba. Want to one very question. Ama fakin wa shalaye. But ni no alaye nye. Eri pe one big baggy. So to jepe bug as ba she wolan. Ba she want to wo wa inwa kamare nene. Police koma ribe. Reason ni pe ambi ni kan le re wipe inji Olorun ni Jesu. Oni Olorun ni Jesu. Jesu de ki tun se Olorun. Afa Adepoju. Yes sir. Ko le se o ma ri be. Eh. Se ra won eyan wa ti won lawon pro ni odo ti won pro ni ijo Christian. Beni. Ti won di Muslimi. Eh. Bo ya ti eyan ba wo ngba mi. Eh. Won le ni reason won. No reason won, an Olorun le won ba ni. Eni suru, se mo pe soro kan sin. Eri ko ri sirise eyan lo wa bi from course. Different church. Beni. Church kan n to nso ko ba mi. Ko le ba mu. Eni ni Sunday. Eni ni Sunday. Beni. Ite tawon kan ba nlo lo aron si wani aku si mi eni. Yes. Ana Saturday. Awon Adventist, Sunday Adventist. Awon ka so pe aku si mi ana. Eh eh awon lana yin awon so pe aku si mi eni lana. Beni. Awon ka so pe aku si mi eni. Beni. But nkan kan wa nipa Bible and Christianity. To yato si awon esin to ku. Okay. Bibeli ni pe emi ni Olorun. Awon to nsin o sin ni emi. Okay. Ati ni otito o le ye yin to ba se power 15 la wa lori stage. Okay. Ti won ba pe omo odun mefa wa bi ton ba ni awa melo la wa nbi aka ani 15 teni kan ba so fun pe aju be lo enikan tu wa nbi koni gba tori oye e o gbe so ti eyin o ba le te ba so pe Olorun wa nbi a ma wa kiri pe nbu l'Olorun wa ni tori ibi to ye mo niyan. So na lo apply si opopolopo on te nso wi pe Bible so pe Olorun rin Olorun awa na ma nso gbogbo atajo pe na sese ka ti so pe bi mo se nlo leni Olorun ma ba mi lo. So Olorun wa de eyan ta jo rin ni Olorun to pa ni laaro to ji ni so pa eyan l'Olorun so o wa lo ni mo se ni on to daju ni pe kan bere bere boya ngba temi ba rira laye ti wa but o kan miss of me pe ngba ta ba rira sir e di muslimi o se ro ni o kan mi so fun mi ni o sheri kina pe muslim eni ti o nse sheri language yen o n da wahala le ngba te ba ni islam Jesus islamic eh is a muslim muslim ni Jesus won mo nti mo so oye won oye mi na oye won o le yen e gbo se ko ye yin wallahi muslimi ni Jesu e ja fi yen le sir let me just e je kin da yen kin to ke to release okay sheri ngba tan ni islam eh itumo islam ni alaafia alaafia peace Jesu omo aladi alaafia o eni alaafia ah gbogbo awon ranse olorun eni alaafia ni won yes se mo pe by language Jesus wa Islamic. Very Islamic. Muslim ni. Kini itumo Muslim? Eni to surrender for Olorun. E ba n gbe ti to be for Olorun. So
So nti mo wan try lati so nsin o yato si muslim oloko esin marun muslim polish meji ni o pe o po dada so mo se muslim oloko esin marun wa se wa pe oko esin marun be ni ninu eti ka lo meka wa ka yo zakat ma meka toku so awon muslim kan atawon tun lopo bi mewa get me se ri gbogbo awon to wa ninu ninu bible nsin yes ani moses ani gbogbo awon yen o ti ye mi se pe ninu islam ati Quran gbogbo won la ri gege bi muslim olohun muslim muslimi ni mo patapata mo ti understand yin sir se ringba ta ba wa pa ta ba rira ta ba rira a jo wa soro soro se ri awon christ opolopo an to nwa bi problem ti an ni ni pe eyan ba wonu christianity to se pe nu ijo luwo o rorun fun lati jade okay sugbon ti eyan ba lo gba jesus ko le kuro lodo jesus e koko mo yi daju wi pe teyan ba gba jesu o le kuro lodo jesu won wa duro ti jesu won teyan ba gba ijo o le kuro nu ijo so ka fijo le kiyan wa gba jesu koko gan niyan eh so won lo bi je pe gbogbo nkan te nso won yen se ri bi be iyan lawon tin bere question ni o se ri pe da won yato sira won lorisirisi mo ti wo film sin lo ya ri popolopo elomi gan oni mo kilo e ko un so iya to si e wa jeri o ti ye mi sa tori asiko sheri in summary ko lo mo si wa lo before I go sir okay sir mo fe kiyin okay mi eni o nsojo I will still repeat it ngba ta ba tu pade yes sir sheri nkan meji kan wa ti mo like n pade po ju bi e se pa omo yen se ntakun mo yin lowo tan le ponpon yen awon kan ti nbinu me e le kuro e le mo eyin o dabi adepoju adepoju na mo pe n to nso yen bo to mo pe n teyan ti gbe to ti wa lare long ago seseju kan na wa de adepoju a ko possible secondly mo ri pe mo wo enikan to fe padepoju yanjo kan okunrin ni mo wa ri pe pelu gbogbo bo se bu adepo bo se se sadepo ju ngba to tun lo awon eyan tu sona fun o tu lo to ba se bomi wa ma ti lo pe ewe n to n bu oga en to n se kini kan so mo commend yin o mo cherish o mo mo wu okan mi ti mo ri njo en so ngba ta ba rira we talk more lagbara olohun thanks for that may God bless you just one question sister ti dete pe ka ma sha emi ro pe muslimi sister ni ngba mu ti ri jabu lori e Elizabeth Church New Covenant Baptist Church ni mo lo ki lo le to so pe awon muslim mo ma ntako christian ina ni muslim o ki ntako christian sister mi ododo la fin han pa de se nfi ododo yen han o ma nda bi atako e mo tan pe ni atako ni ke ma buyan ta ba ntako christian a ni ki christian kankan wa sibi tori pe a fe tako won a fe ba won ja we don't do that en to ba wa sibi ta ba so ti o ba gbo to ko mo lo to ba de gbo o gbo fori are a kin ta ko christian but a man ta ko in to lohun o ba ti fe a fe kan darapo mo wa tori pe tan ba darapo mo wa lo le assure won ni salvation o se ri niyan sister but won so yi pe muslim daju christian lo muslim o daju christian pe islam o daju christianity lo abi islam wa latodo olohun in lo fi daju gbogbo awon ti o ba wa latodo olohun lo so bo se ri niyan sister islam wa lati odo olohun in ti o ba ti wa latodo olohun nibo ni o ti wa o ye so fun mi nibo ni o ti wa so o ti tan ba yen en ti o ba ti wa en ti o ba ti wa latodo olohun so bi yen se ri niyan so e di muslim sister mi e ti sadeun ki loruko yin gan tele elizabeth so my dem bi na ni no omo luwo ipe tumodu won invite wa sibi okay won mo yin wa e den bi lengbe oh very good okay now ma fi kalima sin le sister tomi wa ta bere question won la won fe di muslimi bayi wa brother mi you are a christian yes and you want to accept Islam? Okay, please, let's hear the question. Now. We have 15 minutes more.
Oh yeah, brother, because of time. What is the name? My name is Abidemi. Abidemi, yeah. Okay. Since last 4 years. For the past 4 years. Program lori phone friend mi kan send si. Okay. So pelu everything ti mo gbo nipa ringba yen. O mu mi convince ngba yen to the extent pe even ti mo ba ri Christian Muslim lati le salaye furthermore fun mi ngba yen. I will become a Muslim at that time. Nigba yen. But unfortunately awon most of Muslim ti toto mu me ronu pada again na. Hey, yeah. So later on. Sorry about that. Sorry for that. Mo tun ni friend mi to ye po na to send another medium. I want see bi wa sin. E tun se ti to. Which is Muslim we convert to Christian. Okay. So from then o na mu awon sura kan jade ninu Quran. Because of time. So sura kan jade ninu awon ninu Quran. So mi o ranti gbogbo ebe the only one ti mi o le saba ma ti mi o le gbagbo o wa lara mi bi ba. Okay, tell le gbagbe. From Quran chapter 4. Quran chapter 4. Verse 157. That they are sending boast. We keep Christ, Jesus Christ, son of Mary. Okay. So that but of certainty was never killed. That verse tell us that he was not crucified. Jesus, yeah. But in the Quran 3:55, what does he say? Ojo ti lo, brother me. Into shele ni pe, I'm going to explain to you. Mashallah, for you. Because I bring one of the Quran here. We talk about the God killed. In reality, Jesus Christ was not crucified. Now, Sherry, I want to say translation. In turn, me, pe, ti eyin o ba si laye mo, ki la so pe o ti sele si. A so pe o ti ku. Nigba tawon yen ma se translation ti Yoruba to n convince awon eyan. Won so pe emi yo po n to so ni, but n to me in actual sense ni pe emi yo gbe e kuro. And I will make those that follow you superiors to those that do not follow you. In reality, awon to n tele Jesu Muslimi ni won. You understand that? In to n so laarin yen niyan. But in reality, he was not crucified. Olorun ni badra fa la ile. He was raised up. So bo se ri niyan. It is no contradiction at all. Okay. What of in Surah Yunus chapter 10 verse 94. Tan so ni pa jihad. Yeah. Tan so ni pa killings. No, Muhammad ti o to na ni conviction about the message which brought you to him. And there Olorun tra lati so fun pe ti oro awon oro yen o ba ye pe ko lo for that. Okay, 94. Ask those that have the scriptures. Yeah. Torah. Oh, correct. Awon we kan ti de charge Quran ta wa Muslimi gbagbo, Torah, Injil ati Sabur. So we don't deny pe won si won wa, but the question is o ti suffer corruption now ko si ma. So we believe those books existed. Olorun firan won o wa. Yes, so far won prophet. We believe in all the prophet of God. So there's no doubt about that. No problem about that. So you understand? Yeah. Share what ti ready by yen. Mo ready be. O si to ku. We will answer that later. But etile ready. Oye ki mo fe bere pe ojo ti wa lo ke se question to lagbara ke se nu Quran ke se nu anything. Okay. Mo kan fe bere pe en tra lati so pe en ti Obama wo aljana ash islam pe o ti as in en to ba ma wo ko ti ma wa buruku tele. So by the time to ba fe ku awo a se ise to fi ma wo, but se ibi oro yen se won ti fun awon kan ni certificate pe aljana pe de lawon kan ti wa aljana bayi eyan le ma se aburu ko ku die ko fe ku ko repent ko di muslimi to ba ku, but any awon to ba ma wo no mbo lati so yen ani in ton lo fe ka se ni Islam. Okay. In ton so yen oye mi understand, eni ti Olorun ba kadara pe yo wa aljana ko si
whether he likes to boku iseju kan to ma ku bayi olohun wa soda olohun a change e ti mo mi ni eh na ni that is en ti olohun ba ti fe je ko wo ibe be ni so be se olohun fe ki e eh olohun ni nge ti o wa aye mi gangan ni exactly iyen ni a fi ma wa gbadua Allah does whatever he wishes o wa nu bibeli na e lo wo Romans chapter 7 verse 14 e wo Exodus chapter 7 verse 1 nigba ti olohun ran Moses ko lo ba Pharaoh Olorun a ti so fun Mose pe re Mose mo ni ko lo ba Farao to ba de be ko ni gbo Mose wa ni ko se ni gbo Olorun ni ko ni gbo tori ke ma di okan re so God is doer of whatever he wills. Romans says I am he as softens the heart of whom I will and I harden the heart of whom I will. That is his love. So anabi wa Muhammad sallallahu alaihi wasallam ni eni ba wa alijanna anu Olorun ni ki la fi wa alijanna anu Olorun ni so anu Olorun yen lo le awa ba la fi dupe o le mo le elomi iba ko si n to kan Olorun. So to ba ti le yan ba sister wife o ti le ba lale laaro yi won fe di muslimi to lon ba ni ko le yin na ba e join bi o ba si le yin ba sister mi e ba n fun ni microphone kan gba slam papapa now ti martin we ma bi tele mi leyin ashhadu ashhadu han han la ilaha la ilaha ila ila allah allah wa wa ashhadu ashhadu anna anna Muhammadan Muhammadan Abudu Abudu wa rasuluhu wa rasuluhu mo jeri wipe mo jeri wipe kosi enikankan kosi enikankan ta le josin fun ta le josin ayafi Allah ayafi Allah mo de tu jeri wipe anabi Muhammad Muhammad ojisi Olorun ni ojisi Olorun erusin Olorun ni pelu e ti se orire sister mi patapata kini muslim yin te wa wish lati ma je bayi alimat Oya, okay, sister Amina. Sister, kiloru ko yin. Oya, e ma wi tele mi leyin. Ashhadu. Ashhadu. Han. Ha. La ilaha. La ilaha. Ila. Ila. Allah. Allah. Wa. Wa. Ashhadu. Ashhadu. Anna. Ai. Muhammadan. Muhammadan. Abudu. Abudu. Wa rasuluhu. Wa rasuluhu. Mo jeri pe. Mo jeri pe. Ko si eni kankan. Ko si eni okan. Ta le josin fun. Ta le josin. Ayafi Allah. Ayafi Allah. Mo de tun jeri wi pe. Mo de tun jeri wi pe. Anabi Muhammad. Anabi Muhammad. Ojisi Olorun ni. Ojisi Olorun. Erusin Olorun ni pelu. Erusin Olorun ni pelu. Congratulations my sister. Ki loruko teyin adopt. Zainab. Zainab. Allahu Akbar. Sister Alimat and sister Zainab. Shayina ready me. Are you ready? You are ready. Allah Akbar. You are ready. Oh yeah. Say after me. Ashhadu. Ashhadu. Han. Han. La ilaha. La ilaha. Ila. Ila. Allah. Allah. Wa. Wa. Ashhadu. Ashhadu. Anna. Anna. Muhammadan. Muhammadan. Abuduhu. Abuduhu. Wa rasuluhu. Wa rasuluhu. Mo jeri wi pe. Mo jeri wi pe. Ko si enikankan. Ko si enikankan. Ta le josin fun. Ti a le josin fun. Ayafi Allah. Ayafi Allah. Mo de tun jeri wi pe. Mo de tun jeri wi pe. Anabi Muhammad. Anabi Muhammad. Ojisi Olorun ni. Ojisi Olorun ni. Erusin Olorun ni pelu. Erusin Olorun. Congratulations my brother. Now which Muslim would you like to adopt? You will think about it, Abi. I would like to Bia. It is compulsory to choose. Oh yeah, it's compulsory. Yeah, it is good and very lovely. Yeah, choose. Maybe Abdullahi. Abdullahi. Okay. Eba ngbe fun sister Amina. Sister Amina la fe di Muslimi. Exactly. She brother na fe. Oh yeah, eba n fi microphone. Eba n fun ni microphone na. Oh yeah. Eba mi fun ni microphone. Now say after me, Emma Sotele Milen. Let's do the three at a go. Tabati Shetan Uti Parina and Kakurumbi, to Subana Robika Loku. Oh yeah. Now, Timatin we Emma with Elimilen. Ashhadu. Ashhadu. Han. Han. La ilaha. La ilaha. Ila. Ila. Allah. Allah. Wa. Wa. Ashhadu. Ashhadu. Anna. Anna. Muhammadan. Muhammadan. Abudu. Abudu. Wa rasuluhu. Wa rasuluhu. Mo jeri wi pe. Mo jeri wi pe. Ko si enikankan. Ko si enikankan. Ta le josin fun. Ta le josin fun. Ayafi Allah. Ayafi Allah. Mo de tun jeri wi pe. Mo jeri wi pe. Anabi Muhammad. Anabi Muhammad. Ojisi Olorun ni. Ojisi Olorun ni. Erusin Olorun ni pelu. Erusin Olorun. Opolopo Allah. Show love me.
Mbaso sila muno mbada la rekirio Hapa lope ala Shou lo wa miri Mbaso sila muno mbada la rekirio Modo pe o ala usati Modo pe o ala usati Tofisila Mohami Toda Milola Modupe o ala usati Modupe o ala usati Tofisila Mohami Toda Milola Opelope ala Shou lo wa miri Mbaso sila muno mbada la rekirio Hapa lope ala Shou lo wa miri Mbaso sila muno mbada la rekirio Modupe o ala usati Modupe o ala usati Tofisila Mohami Toda Milola Modupe o ala usati Modupe o ala usati Tofisila Mohami Toda Milola